bí ṣáàkì. Ó yá, kí ni nǹkan tí o rí nípa àṣà Yorùbá? Ó dùn, àṣà Yorùbá jinlẹ̀ dáadáa. Tá bá ṣe ìfiwé láàrin àṣà Yorùbá àti àṣà tèmi, ó dàbí kò sí nǹkan kan ní àṣà tèmi. Àṣà Yorùbá dùn, èdè, orin, ẹ̀sìn, oúnjẹ, kò sí nǹkan kan tí kò sí ńbẹ̀ tó jinlẹ̀ dáadáa. So ìdí tó fi wù mí láti wá síbi láti òkè òkun láti tẹ̀síwájú pẹ̀lú ẹ̀kọ́ mi nípa rẹ̀. Nípa àṣà Yorùbá. Bẹ́ẹ̀ni. Tá bá ní ká wò dáadáa, báwo ló ṣe wá gbọ́ èdè Yorùbá? Torí àwọn èèyàn sọ pé kò ṣeé ṣe fún aláwọ̀ funfun láti gbọ́ èdè Yorùbá. Báwo ni wọ́n ṣe gbọ́? Àìrọ̀, ó dùn, ó dàbí orin, mo fẹ́ràn orin gan, so ó dùn létí. Tá bá fojú wa sí àwọn àmì òwú, kò pẹ̀lú agbára àti ìyànjú púpọ̀, kò ṣòro púpọ̀ láti máa gbọ́ dáadáa. Kò sí láti máa gbọ́. So ó dára, àwọn nǹkan mí ní èdè Yorùbá tó máa ń wù mí ní àkànlò èdè àti òwe, ó máa ń pa mí lẹ́rìn. Ní èdè òyìnbó tá bá fẹ́ sọ nǹkan, àkànṣojú ẹbí níkò, ó ti tán. Ṣùgbọ́n ní èdè Yorùbá, a lè fi ọgbọ́n àtinúdá sọ oríṣiríṣi ọ̀rọ̀ tí a lè ṣàgbùfọ̀ gangan sí èdè òyìnbó. So ó ní ìtumọ̀ tó máa pàdánù, tó lè pàdánù tó bá sọ ní èdè òyìnbó. Ó dà, ní ìsìn báyìí, tá a bá ní pé ká wá wò, àwọn kan ní tọ́jọ́ ọmọ Yorùbá wọn ò fẹ́ sọ èdè Yorùbá mọ́. Kí ló wá rí sọ sí àwọn tó fẹ́ sọ èdè Yorùbá mọ́, àwọn tó jọmọ Yorùbá tí ò fẹ́ sọ èdè Yorùbá mọ́? Kí ló rí sọ sí wọn? Orí mi lórí eléyìí ni wípé a lè ya ìdánimọ̀ àṣà àti èdè sọ̀tọ̀ sí ara wọn. So tẹ́ bá pàdánù nǹkan ṣoṣo nínú àwọn nǹkan mẹ́tẹ̀ẹ̀ta, ó ti pàdánù gbogbo àwọn nǹkan tó wà ń bẹ̀. So ó di dandan kẹ́ gbọ́ èdè rẹ̀, ó di dandan kẹ́ mọ rírì àṣà rẹ̀, àti ó sì di dandan kẹ́ mọ ìdánimọ̀ rẹ̀ dáadáa. O ṣeun. Kí ló wá rí sí òmìnira Yorùbá? Ó dára.